bá òkú ìṣe òtàn láyé bá òkú a ó jí ẹran tó ju erin lọ. Gbajúmọ̀ òṣèrékùnrin tíátà ilẹ̀ wa ìyẹn Ọlárẹ̀wájú Omíyinká táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ní Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ti dá lọ́lá o. Lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ti fi àwòrán tóun àti ìyàwó rẹ̀ pẹ̀lú Ọọ̀ni yà tó fi léde tó sì dúpẹ́ lọ́wọ́ ọba aládé náà fún ìfẹ́ àti bó ṣe tẹ́wọ́ gbà wọ́n. Bàbá Ìjẹ̀ṣà tún dúpẹ́ lórí ẹ̀bùn lóríṣiríṣi pẹ̀lú mọ́tò bọ̀gìnì ayọ́kẹ́lẹ́ tí Ọọ̀ni fi ta á lọ́rẹ. Kò tán síbẹ̀ o, Ọọ̀ni fi Bàbá Ìjẹ̀ṣà joyè bàbá àwàdà Kóńgẹ́ Oòduà tí Bàbá Ìjẹ̀ṣà sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ bíbí Ilé Ifẹ̀. Tẹ́ ò bá gbàgbé láìpẹ́ yìí ni ìyàwó Bàbá Ìjẹ̀ṣà ìyẹn gbajúmọ̀ aránṣọ-ọnà Lúmínì bímọ ọkùnrin làǹtìlanti fún Bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn tí Bàbá Ìjẹ̀ṣà tẹ̀wọ̀n dé. Lórí ohun tó ṣẹlẹ̀ yìí ni àwọn èèyàn sọ pé báwo ni àwọn ọ̀tá Bàbá Ìjẹ̀ṣà ṣe máa báwo inú wọn ṣe máa rí báyìí. Wípé inú ìbànújẹ́ làwọn ọ̀tá Bàbá Ìjẹ̀ṣà máa wà báyìí o lórí bí oríire ṣe ń dé bá Bàbá Ìjẹ̀ṣà.